We are here on Salvation Cause Outreach to discuss the Word of God as we are giving sense of Christ for these 2 days, Wednesday 15th and 17th, Friday 17th of October 2025. We want to look at the message from the Lord God to Celestians. Let us pray. Jehovah, Jesus Christ, Michael Mo, Ọlọ́run wa, mí sí wa, ràn wá lọ́wọ́, tì wá lẹ́yìn, tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ fún wa, torí ìmọ́lẹ̀ ni ọ̀rọ̀ rẹ, tàbí ká sọ pé ìmọ́lẹ̀ wà nínú ọ̀rọ̀ rẹ. Bí o ti ń fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí wa, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó tọ̀ sókàn àyà wa. Nítòótọ́, ká má jẹ́ olùgbọ́ ní gbogbo ìgbà, ṣùgbọ́n kí ayé wa pàápàá kó yí padà, kí ẹ̀mí rẹ kó sì wọnú wa, káwa pàápàá lè di kànga orísun ìyè fún ọ̀pọ̀lọpọ̀. Torí bẹ́ẹ̀ ló ṣe sọ fún arábìnrin ní etí kànga Samaria wípé ẹnikẹ́ni tó bá mú inú omi tirẹ̀, òun pẹ̀lú yóò di orísun fún àwọn ẹlòmíràn láti mu. Jọ̀wọ́, bí o ti sọ àwa di orísun, àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí pẹ̀lú sọ wọ́n di orísun ìyè, kí ọ̀pọ̀lọpọ̀ kó lè mọ̀ látara wọn, ká lè máa jù orí orúkọ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. So we want to look at Psalm 37, 1-9. Fret not thyself because of evildoers, Má jowú tàbí tara nítorí àwọn èèyàn búburú, neither be thou envious against the workers of iniquities. tàbí kí envious kó jowú náà ni, kó jowú, má jowú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. For they shall soon be cut down like the grass, A ó ní pẹ́ ké wọn lulẹ̀, and winter has the green herb. wọ́n á dẹ̀ gbẹ dànù. Trust in the Lord, Gbẹ́kẹ̀lé Olúwa and do good, kó dẹ̀ ṣe rere. so shalt thou dwell in the land, Nígbà yẹn ló lè gbé ilẹ̀ yẹn. and verily thou shalt be fed. Now ilẹ̀, let's slow down. Ilẹ̀ tó ń sọ yẹn, and thou shalt die in the land. Ilẹ̀ tó ń sọ yẹn ní ilẹ̀ ìlérí, the promised land. Ohun tó ti ń fojú sọ́nà fún ibi tó ti fẹ́ dé. Tó bá dé àyè yẹn, kó lè bá lè ní ìsinmi tàbí ìfọ̀kànbalẹ̀. Kó má yẹ nígbà tó dé tó rò pé ó sinmi tán, nígbà náà ni ìparun máa dé. Torí bẹ́ẹ̀ ló ṣe rí fún ọ̀pọ̀lọpọ̀. God has promised to take them some places. They were actually to get there, but because they envy and they fret over what they see that people do to be okay. Wọ́n ń ṣògùn, wọ́n ń fọmọṣowó, wọ́n ń ṣoríṣiríṣi ibi. Wọ́n dẹ̀ lọ bá wọn ṣe. Nítòótọ́ wọ́n á débẹ̀, wọ́n á dé ọlọ́lá, wọ́n á di gíga. Ṣùgbọ́n tó bá dé gíga tán, wọ́n á tún jábọ́. Wọ́n á gbẹ dànù nítorí wọ́n ti mú ibi mọ́ ìrìn àjò wọn. Ìyẹn ló ṣe sọ pé ìwọ má jowú àwọn ẹni tí ó ṣe ibi, mú ibi kúrò lọ́nà ẹ̀, kọ́nà ẹ̀ kó lè ṣe rere. Yes. Delight thyself also in the Lord, Delight in the Lord. Fi ọkàn ẹ fẹ́ Ọlọ́run. and it shall Jẹ́ give, kí ní dúdú ẹ kó wà nínú Ọlọ́run. and it shall give thee the desires of thy heart. And he will give you desires of your heart. Commit thy way unto the Lord, That's ìyẹn mú láti inú Isaiah 26 jáde. Commit your ways unto the Lord. trust also in him, Trust also in me. Isaiah sọ pé and he will establish your thoughts. Yes. and it shall bring it to pass. And he shall bring it to pass. So the same thing náà ló ṣe ń sọ. Hallelujah. The verse wo nìyẹn? 5. Verse 5. Psalm 37 verse 5. And Isaiah 26 verse 3. Commit your ways unto the Lord and he will establish your thoughts. Torí pé ti Ọlọ́run ni ẹ, ṣe bí èèyàn Ọlọ́run. Psalm 1. Má rìn bí àwọn èèyàn búburú. Má jókòó pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀, má dúró lọ́nà àwọn ẹlẹ́gàn torí pé wọ́n máa kó bá ẹ. Blessed is the man that walketh not Alábùkún fún ní ẹni tí kò rìn ní ọ̀nà in the counsel of the ungodly, máwọn èèyàn búburú, nor standeth in the way of sinners, tàbí dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, nor sitteth in the seats of the scornful, tàbí jókòó níbi àjókòó àwọn ẹlẹ́gàn. but his delight is in the law of the Lord, Because Psalm 37 náà sọ pé his delight, let your delight be the Lord and he will establish your thoughts and he will bring your heart's desires to pass. Kí ló ń wá kiri? Ti Ọlọ́run ni ẹ́. Romans chapter 8 yẹn, ẹ̀kọ́ oṣù yóò sọ pé we know that all things work good for those who love God and those who are called according to purpose. And when I was talking about that, I said not only who are called according to his purpose, but who work according to his purpose. If you are working against the purpose of God for your life, you are going to doom. Tí mo bá rìn ní ọ̀nà tó tako
èrò ìfẹ́ Ọlọ́run àbí ìfẹ́ ọkàn Ọlọ́run fún ayé mi, wọ́n ti ṣubú. So ló ṣe jẹ́ pé o ò gbúdọ̀ wo tọ̀tún tàbí tòsì. What is the purpose of God for your life? Walk therein. What is the way of the Lord? Walk therein. Má rìn ní ọ̀nà àwọn èèyàn búburú tó ń rí kiri yìí. Nítorí pé àwọn nǹkan tó ń rí yìí, wọ́n máa frizzle away. Wọ́n fẹ́ lọ, wọ́n á dàbí ìyàngò gbígbẹ. Atẹ́gùn á fẹ́ lọ lórí wọn, wọn ò ní sí mọ́. Ibùjókòó wọn, wọn ò ní mọ̀ ọ́ mọ́. They will, yes. But it's the light. And it shall. Psalm 37. No, Psalm 1 tó ń kà. And in his Lord, And does he medicate day and night. Nínú ẹ̀ ni ó dẹ̀ ti ń ṣàṣàrò lọ́sàn àti lóru. Now, the last verse of that chapter, that's verse 6. For the Lord knoweth the way of the Ọlọ́run mọ̀ righteous, àwọn èèyàn ọ̀nà Ọlọ́run mọ̀ knows the way of the righteous. Ọlọ́run mọ̀ àwọn èèyàn rere. but the way of the Ṣùgbọ́n àwọn ungodly èèyàn shall búburú perish. yóò parun. So ètò ẹlòmíín sọ fún ẹni pé má wù wọ́n. Ìwọ tọ́lọ́run ṣe lérí láti justify. God has promised that he will justify you this month because it's the month of justification. Tó bá ní nǹkan tó ń lé, Ọlọ́run lè bá ẹ gbà. Tó bá ní nǹkan tó ń wá, Ọlọ́run lè bá ẹ rí. Tó bá ní nǹkan tó sọnù, Ọlọ́run lè bá ẹ dá padà. Àní Ọlọ́run tó mú wá sí ìrántí Jeremiah. As a matter of fact, God did not actually need to remind Jeremiah, because he has written it in the book of law that when an Israelite loses a possession, you have a time. I mean, there is grace for you to redeem it. So redeem gbogbo nǹkan tó bá ti sọnù lọ́wọ́ yín. Ṣùgbọ́n Jeremiah sùn kò redeem ti ọ̀nkọ́ ẹ̀ kí ọ̀rọ̀ Ọlọ́run tó tọ̀ wá pé kó lọ ra ilẹ̀ yẹn. Bá mi wò ó, ṣé 26 kan nìyẹn? Jeremiah 32. Wo láti verse 6. And Jeremiah said, Yes. the word of the Lord come unto me, Come unto me. saying, Sẹ́yìn ó wí pé behold, wo arákùnrin. Anamel the son of Salom, thy uncle, Uncle ẹ̀ shall come unto thee, yóò wá sọ́dọ̀ ẹ̀ saying, yóò wí pé buy thee my field bá mi ra ilẹ̀ yìí that is in Anathoth, tí wọ́n ti gbà lọ. for the right of Nítorí ìgbà redemption, tí ìròbìnújẹ́ débá, nígbà tí ìpọ́njú débá, ó is ta ilẹ̀ thine yẹn. to buy it. Yes. For Anamel, my uncle's sons, Yes. came to me in the court of the prison, Ọmọ uncle ẹ̀ wá sọ bàbá wí according to wá the bá word of the Lord, bí ọ̀rọ̀ Ọlọ́run. and said unto Ó me, dẹ̀ wí pé buy my field, wá ra ilẹ̀ yìí, I pray thee, mo bẹ̀ ẹ́. that is in Anathoth. Ó ti tó, hallelujah. Ohun tó ṣẹlẹ̀ mẹ́rin pé nǹkan tọ́lọ́run sọ fún òun dẹ̀ wà ní prison, ó wò pé ṣó máa rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Ọmọ ẹni tí ó ní ọ̀rọ̀ ń wá bá wípé bàbá mi ra ilẹ̀ yìí. Àwọn wọn ti fẹ́ tà fún ẹlòmíì, tó bá ti bọ́ sáwọn aráàta àánú lè redeem ẹ̀ mọ́. It's still within the Israelites now. You can still redeem it because we all understood the principle of God that when we are disposed of our possession, we can redeem it. A lè rà padà. So wá lọ bá mi rà padà. Ìgbà tó wá tọ̀ wá ló wá nípa àṣẹ ọ̀rọ̀ tọ́lọ́run sọ fún ìyàṣẹ́ Ọlọ́run sọ bẹ́ẹ̀ ní tòótọ́, kì í ṣe kí ẹ̀mí èké ló wá sọ fún un. And that is a testimony to us that when God gives us a statue, he is also in line when we have found grace in his sight to work it out so that which he has said we will be able to do it. Bí Ọlọ́run bá ti ní kókó ṣe nǹkan tàbí tó bá fún wa ní ìlànà òdodo láti rìn, á tún máa fún ara ẹ̀ pàápàá tó tọ́ wa sọ́nà tá ó fi rìn níbẹ̀. Ìyẹn ló ṣe fún Jeremiah. So nínú ìdáláre ìdápadàbọ̀ wà ń bẹ̀, justification wà ń bẹ̀. Nínú justification ni recovery wà. So tẹ́yìn bá ti sọ nǹkan nù, ẹ má wo èèyàn búburú. That is what this Psalm 37 is saying to us. Ẹ má wo àwọn èèyàn búburú yẹn láti fi wá nǹkan tó láti fi kọ́ tí ó sì. Nítorí nǹkan tẹ́ Job sọ̀rọ̀ fún wa, Job 27, I think verse 14. Job sọ̀rọ̀ fún wa. Àwọn tẹ́ rò pé àwọn tẹ́ ń wò tẹ́ fẹ́ máa ṣọ́ àkàwé wọn. If these children be multiplied, If his children, take it from verse 12. Behold, all ye yourself have seen it. gbogbo yín ti rí o. Why then are ye thus altogether vain? Kí ló tẹ́ wá ń wá ẹ̀sán kiri? This is the portion of a wicked man. Ọ̀nà àwọn èèyàn búburú eléyìí, God. àwọn tẹ́ fẹ́ ṣàkọ̀wé ẹ̀ta, àwọn tó ń flourish ní ọ̀nà tí kò tọ́ tẹ́ fẹ́ tẹ̀lé. Yes. And the heritage of oppressors. Àti kí ni heritage? Ìní àwọn tó gàba lé lórí. Which they shall receive of the Tó máa Almighty. gbà lọ́dọ̀ Ọlọ́run. If his children be multiplied, Bí ọmọ ẹ bá tiẹ̀ pọ̀, it is for the sword. fún idà ni, And his nítorí pé offspring, idà Ọlọ́run máa offspring bà wọ́n.
àti àwọn múrú àwọn ọmọ ẹ̀ shall not be satisfied with bread. wọn ò ní yó, wọ́n lè lọ láǹsìn ṣùgbọ́n nígbà tí òun bá ṣe rí pé ọ̀rọ̀ glorification náà tó wá láti inú Romans 8 yẹn, glorification sọ pé glorification ẹ̀yìn ló wà, it's at the tail end. Glorification does not come, as you begin to walk the journey of righteousness. It's at the tail end. So bí èèyàn kan máa kó nǹkan jọ ní ọ̀nà àìṣòdodo, nǹkan táyìn kan máa rí ni pé ó ń flourish. Nǹkan táyìn máa rí nìyẹn, ẹ dẹ̀ fẹ́ jowó ẹ̀, ẹ má jowó ẹ̀. Tó bá jẹ́ pọ̀nù ẹ̀ ò da, ẹ̀yìn ẹ̀ ní kẹ́ wò, ẹ̀yìn ẹ̀ ò ní da. Yes? Those that remain of him shall be buried in death. Ẹni tó tiẹ̀ kù nínú ẹ̀ tí idà ò bá, ó sọ pé if his children be many, they are for sword. Tí ọmọ ẹ bá tilẹ̀ pọ̀, ó bímọ 200, idà ló máa pa wọrun. Àwọn tó bá tiẹ̀ tún ṣẹ́kù, yes? Those that remain of him shall be buried in death, Àwọn tó kù nínú wọn. and his windows shall not weep. So ṣáwọn tẹ fẹ́ farawé nìyẹn, ohun tí Ọlọ́run sọ ni pé ẹ má farawé ẹnikẹ́ni. Ẹ dúró bí ènìyàn Ọlọ́run, tẹ bá fẹ́ bí ènìyàn Ọlọ́run, tẹ bá fẹ́ rìn bí ènìyàn Ọlọ́run. Ẹ rìn bí ènìyàn Ọlọ́run tẹ bá jẹ́ ti Ọlọ́run ní tòótọ́. Tí ẹ ò bá ṣe ti Ọlọ́run, ẹ ò ní lè rìn bẹ̀. Ṣùgbọ́n tẹ bá lè dúró de Ọlọ́run, ìyẹn túmọ̀ sí pé ti Ọlọ́run ni ẹ ń ṣe. Bí ẹ bá wá dúró ńbẹ̀ tẹ rìn níbẹ̀, ohun tó dájú fún yín ni pé ohun gbogbo tí ẹ ń wá lẹ máa rí. Ohun gbogbo tó jẹ́ nǹkan ayọ̀ Ọlọ́run máa ṣe fún yín. Ohun gbogbo tí ó ti sọnù lẹ máa rí padà. Gbogbo ohun tó ti bàjẹ́ lọ́lọ́run máa tún ṣe. Because your God is potent, omnipotent. Ọlọ́run yín lágbára láti ṣe ohun gbogbo. So ẹ má wo àwọn kèfèrí lọ, ẹ má wo àwọn ọlọ́run míì tí àwọn ọlọ́run tí kò sí. Àwọn ọlọ́run tó lè fúnni ní bread kan wó bakery palẹ̀. Ṣùgbọ́n ọlọ́run tó lè béèrè bread lọ́wọ́ ẹ̀ tó lè kọ́ bakery fún ẹ, òun lọ́lọ́run ìgbàlà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sinmi níbẹ̀, ibẹ̀ ni ìsinmi wà, lórúkọ Jésù yóò dá fún wa. Let's take the conclusive part of that, which is for Friday 17, from verse 10 to 17. Yes? For yet a little while, Yes? Yet a little while. and the wicked shall not be. The wicked shall not be. Yea, The wicked shall be wiped off. Wiped off, yes? thou shalt diligently consider his place, Go and consider the way of the wicked. and His it place. shall not be. Ẹ ń tẹrí lẹ́ni pé ó dúró, ẹ lọ wò lọ́la kò ní sí mbẹ̀ mọ́. Nítorí pé ènìyàn búburú ni. Ọlọ́run ò dẹ̀ ní tijú ẹ̀ sílẹ̀ kéèyàn búburú jèrè lẹ́ni kó tún jèrè lọ́la. It's only for a time, yes? But the meek shall inherit the earth. Àwọn onírẹ̀lẹ̀ ni wọ́n yóò jogún ayé. Jésù sọ bẹ́ẹ̀ fún wa ní Matthew chapter 5. Ṣé bẹ́ẹ̀ ni? Matthew chapter 5 ni yes. Jésù sọ fún wa pé onírẹ̀lẹ̀ yóò jogún ayé. Àwọn kan kọ orin yẹn níjọ mọ́ ńgbà kan. Àwọn onírẹ̀lẹ̀ ni yóò jogún. So onírẹ̀lẹ̀ yóò jogún ayé. Ẹni tó ní sùúrù máa jogún ayé. Nítorí ìgbà táwọn tó ń sáré bá ń sáré, nígbà tó máa ṣubú, ẹ máa kọjá lára wọn. Ẹni tó dúró lánàá, tó jẹ́ èèyàn búburú, kò ní dúró léni. Bó dúró léni kò ní dúró lọ́la. Ṣùgbọ́n ẹni tó dúró bí èèyàn rere lánàá, bí olódodo léni, ẹ máa tún rí lọ́la. Ṣùgbọ́n bí olódodo bá ṣubú sí ipò kà, nǹkan mi ti wọ̀. Yes? And shall delight themselves in the abundance of peace. Yes? The wicked plotters against the just, The wicked plotted against the just. and gouges upon him with his teeth. Wọ́n pẹ̀gàn olódodo, èèyàn burú pẹ̀gàn olódodo, yes? Yes? With his teeth. Pẹ̀lú God eyín. shall laugh at him, Olúwa yóò rẹ́rìn nípa for nígbà he tí sees that his day is coming. Ọlọ́run rí i pé ọjọ́ ẹ̀ ń bọ̀. 18. Hallelujah. So ìyẹn ni pé Ọlọ́run sọ fún wa ní conclusive part pé that reward is sure. God is coming as a righteous God. Hebrew ló sọ fún wa, Hebrew ṣé 10 ni, Hebrew 10:30 pé the Lord is a judge. The vengeance of the Lord is coming. Bámi wo 10:30, Hebrew 10:30. We know him. So, 30. 30. 10:30. We know him who had said. For we know him that has said, We know him that has said. Vengeance belong to me. Ẹ̀san wà lọ́dọ̀ mi. Èmi yóò san ni Olúwa wí. And again, Mo ti the tó. Lord shall judge Oh, you don't judge these people. God will judge these people. He will judge the world.
Jésù ń bọ̀ wá làwọ̀ sánmọ̀ tóun ti ògùn àwọn áńgẹ́lì ó ń bọ̀ wá láti wá dé wa ládé àwa ayánfẹ́ tirẹ̀ àwọn tí ó ń ṣàǹfẹ́ tirẹ̀ ńkọ́ àwọn yẹn lọ sí parun. Onídàájọ́ ayé fẹ́rẹ̀ dé Jésù Olúwa ń bọ̀ wá o bòde lọ́sàn tàbí lọ́gọ́jọ́ ní so tó bá ti lọ farawé èèyàn búburú tó bá ti dé èèyàn búburú ó ti bá lọ nìyẹn. So èrè àwọn búburú lé ní ẹ̀mú ló máa jẹ. God is coming. He's righteous God. He's coming to pay us back. He's coming to pay them back. And he's not only waiting. Ibi tó dùn sí ni Ọlọ́run dùn sí nìyẹn. He will not only wait until the last day. Even on this earth, he's saying that Psalm yẹn mo like Psalm yẹn láti verse 10 ni pé consider his way. Ẹ wo ọ̀nà ẹ̀. Consider his spot, his place rather. Consider his place. Ẹ wo ibi tẹ́ni aláìṣòdodo dúró sí lẹ́nu tó occupy lẹ́nu lọ́la ẹ̀ ní rí mbẹ̀. That is by tomorrow God by his hand will remove him. We cast him out of the place. That is God. That is the mighty God. Lónìí yẹra fún ènìyàn burú rìn ní ọ̀nà àwọn èèyàn rere. Lẹ́nìí kémi náà yẹra fún àwọn èèyàn burú lọ́nà àwọn èèyàn burú ọ̀nà àwọn èèyàn rere àwọn olódodo àwọn tó ń ṣòdodo àwọn tó ń ṣiṣẹ́ rere ẹni tó ń ṣiṣẹ́ rere ló máa ní ọ̀run rere. Ìjọ mọ̀ kan sọ pé ọmọ rere ń padà sí ilé rere. So ẹ jẹ́ ká ṣiṣẹ́ rere ká lè wà láyé wa síbẹ̀ lọ́la. Bó bá ṣe dúró lónìí bí alágbára bí olówó bí ọlọ́lá kó lè wà ní ipò bẹ́ẹ̀ lọ́la kí àwọn ọmọ ẹ tún lè ṣe wà nípò kó má jẹ́ pé àwọn tó bí sílẹ̀ níṣe ló bí wọn fún idà kó má jẹ́ pé níṣe ló bí wọn fún ìparun kó má jẹ́ pé ó bí wọn fún ìyàn kó jẹ́ pé wọ́n á lè jèrè àwọn olódodo lọ́la nítorí bí àwọn olódodo bá ṣiṣẹ́ lẹ́nu wọ́n á jèrè wọ́n á bẹ̀rẹ̀ sí jẹ́nu èrè ẹ̀kan tó lọ àwọn ọmọ wọn máa tún gbá èrè ẹ̀ láti jẹ ṣùgbọ́n bí èèyàn bá ṣiṣẹ́ burú èrè burú ló ń bọ̀ wọ́n Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ìdájọ́ wà pẹ̀lú ẹ̀. He's coming to judge his people. Let us repent. God bless you.